má gbàgbé o Ìjẹ̀ṣà lọ́mọ wa o Ìjẹ̀ṣà. Ẹ má gbàgbé o Ìjẹ̀ṣà lọ́mọ wa o. Ọmọ wa mọ bòkúrẹ́ ní Ìjẹ̀ṣà lọ́mọ wa o. Púpọ̀ mọ́ Ìjẹ̀ṣà mú kí yín o. Mẹ́ẹ̀mà ní jẹ́ gbàgbé wúlé o. Wúlé làbọ̀ sí mi oko o. Èmi lọmọ wọn ní Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ìjẹ̀ṣà oríde ìṣáná ilé lẹ́rú ọmọ wa tí mo lọ òrùkọ. Èmi lọmọ wa ọmọ òbòkun ọmọ ògèdègbé agbógungbòrò àdìpọ̀pọ̀ lójú ológun. Èmi lọmọ arógun yọ̀. Èmi lọmọ ogun mọ́gun máma ṣojo. Èmi lọmọ arógun yọ̀ ṣẹ̀ ṣẹ̀ ṣẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín pẹ̀lú èmi ọmọ yín Omidan Líńtádé. Inú mi dùn. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa lónìí? Ọ̀rọ̀ wa mo fẹ́ mú wá lónìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa oríkì. Kí là ń pè lóríkì? Kí mo ṣe dárúkọ oríkì yẹn mọ̀ pé oríkì ni ó ń gùn mí. Ó sì ń gùn mí. Ó ń gùn mí, inú mi sì ń dùn, ara mi sì ń yá gágá. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa oríkì lónìí? Oríkì ilẹ̀ Yorùbá, oríkì ilẹ̀ Oòduà, oríkì wa, oríkì tiẹ̀. Ìgbàgbọ́ Yorùbá ní pé oríkì jẹ́ ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì, tó jẹ́ ohun kan tí a gbọdọ̀ fi pamọ́ tàbí a gbọdọ̀ ré sẹ́yìn. Láyé àtijọ́ ni àgbáyé ò sí yìí. Kò sí bó tẹ̀ ṣe wá sọ pé o fẹ́ gbé ẹ̀sìn àjòjì àbí o fẹ́ mú ọ̀rọ̀ òyìnbó, o fẹ́ mú lókùnkúndùn kó wá gbàgbé oríkì rẹ̀. Oríkì ṣe kókó, ṣe pàtàkì. Alóríkì ìlú, alóríkì ìdílé, alóríkì àpèjẹ, alóríkì orúkọ tiwa gangan. Oríkì pín sí ọ̀nà ìgbà. Kí lóríkì rẹ̀? Oríkì la máa ń lò tí inú bá ń bí ni, ta fi máa ń pẹ̀tù sí nínú. Oríkì là ń lò ta fi ń rántí ilé. Oríkì là ń lò la fi ń rántí pé ọmọ Yorùbá ni wá, ọmọ Oòduà ni wá. Oríkì là ń lò la fi ń rántí ìtàn àwọn bàbá wa. Oríkì lè wá bí ewì. Oríkì lè wá bí ọ̀rọ̀. Oríkì sì lè wá bí orin. Oríkì pín sọ́nà oríṣiríṣi. Tó bá wá láti di ọlọ́dẹ, oríkì wà fún ẹ. Tó bá wá láti di ilé ọlọ́ya, oríkì wà fún ẹ. Bó jẹ́ ìdílé ọlọ́ba ló ti wá, oríkì wà fún ẹ. Ó wá láti àpéjọpọ̀ gbogbo ìdílé yín, ẹ lóríkì gẹ́gẹ́ bí ìdílé yín. Ìlú tó ti ṣàn wá, ẹ lóríkì. Ìpínlẹ̀ rẹ, ẹ lóríkì. Ìbílẹ̀ rẹ, ẹ lóríkì. Orúkọ tiẹ̀ gangan, olóríkì. Àpèjẹ rẹ, olóríkì. Kí wá lóríkì ẹ? Yorùbá nífẹ̀ẹ́ oríkì púpọ̀. Kódà òyìnbó kan máa ń pè kan ní weakest point. Mo fẹ́ lè sọ wípé oríkì ni weakest point àwọn ẹ̀dá láyé ọ̀run nígbà náà. Nítorí pé kí ni? Bàbá bẹ́ẹ̀ sì máa pè ẹ́ lóríkì ẹ̀, wá sì máa rẹ́rìn-ín, a máa dunnú. Inú ẹ̀ á sì máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Nítorí pé oríkì yẹn ó ti darapọ̀ mọ́ ìṣẹ̀dá rẹ̀. Ìṣẹ̀dá rẹ̀ inú ẹ̀ á sì máa dùn. Tó bá ń gẹṣin nínú rẹ̀ kò ní kọsẹ̀. Nítorí pé kí ni? Wọ́n kì ìṣẹ̀dá rẹ̀ délé délé. Ẹ̀rẹ́ lómi lójú àgbo. Tó bá bẹ́ẹ̀ sì máa pe oríkì ìlú ẹ̀, inú ẹ̀ á sì máa dùn, ara ẹ̀ á sì máa yá gágá, á sì máa ná owó. Kì í ṣe pé ó jápa. Nítorí pé kí ni? Ìṣẹ̀dá rẹ̀ ń dùn wípé kí ni? Òun ò gbàgbé ilé. Wọ́n kí òun délé délé. Kí ni oríkì rẹ̀? Mo láwọn ẹ̀gbọ́n tó pé bó ṣe dáyé òde òní títí dé òní. Ká tó sọ̀rọ̀ méjì, wọ́n ti dárúkọ oríkì wọn ní èmi Àjíkẹ́ Àdé. Èmi Àjíkẹ́ Ọ̀kín. Kí lóríkì rẹ̀? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti oríkì orúkọ. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, Àdùkẹ́ Àdé ni mí. Ẹni tó bá mọ̀ mí dáadáa mọ̀ wípé kò sí ọjọ́ kan tí mo fi pamọ́ pé oríkì mi nìyẹn, pé kó má sì jẹ́ kí inú mi dùn. Kí là ń pè ládùkẹ́? Ẹni tá bí tá dùn ká tó bí.
gbogbo èèyàn ó dùn ká tó bí. A tún wá bí tán, àwọn àǹkẹ́ lójú, àǹkẹ́ nímú. Ó di àríkẹ́, ó di àríyọ̀ fún gbogbo ọmọ aráyé. Àdùkẹ́ àdè, ẹ máa kẹ́ mi. Ẹ̀yin náà ò gbọ́ orúkọ yẹn, ẹ máa kẹ́ mi. Yorùbá, English á sọ pé no time for stress. Pamper me, please, pamper me. Ẹ jọ̀ọ́, máa dùn mí kẹ́ ni ẹ jọ̀ọ́. Kí lóríkì rẹ̀? Alákànjí. A ní Àjàní, a ní Àjàyí, a ní Àkànní. Orúkọ yẹn mo tiẹ̀ like orúkọ yẹn dáadáa, Àkànní. Mo máa ń pa àwọn èèyàn kan ní Alákànní mi. Orúkọ yẹn mi ì mọ bó ṣe ṣe, ó máa ń múnú mi dùn. A ní Ìṣọ̀lá Àdè. Tí bá bímọ, màá sọ ọmọ mi l'Ákànní. A ní Ìṣọ̀lá Àdè. A ní Àkànbí. A ní Àkànó. A ní Àlàbí. A ní Àlàó. A ní Àbẹ̀jẹ́. A ní Àbẹ̀fẹ́. Alábẹ̀ní, ẹni tá a bẹ̀, Olódùmarè kó tó fún wa. A ní Àbẹ̀kẹ́, mo bẹ́ẹ̀ ni jẹ́ ń kẹ́ ẹ. Olúwa mi jẹ́ ń kẹ́ ẹ. Àríkẹ́ àríjọ́ ni ẹ jẹ́ ń kẹ́ ẹ. A ní Àpèkẹ́, à ń pe gbogbo ènìyàn. Ẹ wá kẹ́ ọ, pé kíkẹ́ ni. A ní Àríkẹ́. A ní Àríyìíkẹ́. A ní Àjọkẹ́. Oríṣiríṣi orúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní Àṣàbí. A ní Àṣàní. A ní Àmọ̀kẹ́. Oríṣiríṣi orúkọ la lóríkì rẹ̀. Àpèjẹ́. A lóríkì Àpèjẹ́. Ẹlòmíì á sì fún ẹ lóríkì, á sọ fún ẹ ní Anímáṣàhùn. Anímáṣàhùn ní ìtumọ̀ olóríkì rẹ̀. Anímáṣàhùn. A ní púpọ̀ ni. Ó ní, ó sì ṣe kí ni, ó sì fi ń bù sí ọmọ aráyé. Kò ṣàánú ohun tó ní. A lóríkì ìdílé. Ẹ jẹ́ fi ìdílé tèmi ṣàpẹẹrẹ. Ọmọ Ìpètúlé ni mí. Ọmọ Oríṣà Ìpètúlé ni mí. Èmi lọmọ alówó kóyìnbó kó tó dé. Èmi la lówó gbà tóyìnbó tún dé, owó wa tún pọ̀ sí ni. Èmi lọmọ wọn ní ìlú dúdú gan-an. Èmi ni ọmọ abálejò kó oúnjẹ mọ́. Èmi ni. Èmi ni ọmọ gbọ́ngbọ́n ogun máṣà, èmi ni ọmọ agbọ́ kẹ̀kẹ́ ogun máyẹ̀. Ọmọ ilé tètè la mí ń jọba, ilẹ̀ tètè la mí ń jòyè. Ẹni a kí mi, a ṣe lójú pẹ̀lẹ́ o. Ẹni a kí mi, a ṣe lójú pẹ̀lẹ́. Mo kù ní ìdílé tèmi. Mo tọmọ Ìjẹ̀ṣà. Mo lóríkì Ìjẹ̀ṣà. Èmi lọmọ wá, ọmọ Òbòkun, ọmọ Ògèdèngbé, agbógungbòrò, adépọ̀pọ̀rọ̀ jológun. Mo ṣe lóríkì mi. Mo lóríkì Ọ̀ṣun. Mo lóríkì ìpínlẹ̀ Nàìjíríà. Mo lóríkì gẹ́gẹ́ bí adúláwọ̀ Áfíríkà. Kí lóríkì rẹ̀? Oríkì dára púpọ̀ o. Láyé òde òní, ṣàṣà lọ́mọkùnrin tàbí ọmọbìnrin tó lóríkì. Tàbá máa bí pé kí lóríkì ẹ? A fún wa ní oríkì bí Ẹ́sítárì, Ébíẹ́lì, Jóṣúà, Azizat, Àfíìsì. Tàbá sọ pé kí ni Yorùbá ẹ? Kí lóríkì Yorùbá ẹ? Ẹ máa gbọ́ Àtinúkẹ́. Ẹ máa gbọ́ Tọ́pẹ́. Ẹ máa gbọ́ Bímpé. Ó tún ní pé tán. Oríkì Yorùbá pé o. Oríkì Yorùbá dùn. Tó bá jẹ́ pé kí ló Bímpé ẹ? Ṣadé Bímpé ni, Ṣọlá Bímpé ni, Ṣóyè Bímpé ni, Ṣéfẹ́ Bímpé ni, máa pè tán. Àmọ́ síbẹ̀síbẹ̀, bó bá lóríkì kò ì pẹ́ jù. Lọ bá ìyá bòun bàbá ẹ̀, ìyá mi bàá mi. Ó wù mí gidi kí n lóríkì ìdílé. Ẹ fún mi lóríkì ìdílé. Bó bá lè lọ bá wọn, jókòó, rò jinlẹ̀. Wo ìtumọ̀ oríkì lẹ́yọ kọ̀ọ̀kan. Oríkì wo ló tọ́ sí ọ? Fún ẹ lóríkì, pèrè lóríkì kan. So rẹ móríkì kan. Kó wá wò ó. Ìjọ́ tó bá bẹ̀sí máa kiri ẹ lóríkì ẹ̀, kó wá wo bínú ẹ̀ ṣe á máa dùn, ṣe máa yọ ṣẹ̀ṣẹ̀. Oríkì dùn o. Oríkì dùn. Ẹni bá kí mi lóríkì mi, àbọ̀ kí mi lọ́lé bàbá mi,
àbó kí mi lọ lé ìyé mi, àbó wá kí mi mọ́ oríkì ìlú mi. Inú mi á sì máa dùn, á sì máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Kódà mo lè ná gbogbo owó àpò mi lé lọ́wọ́ nítorí pé kí ni oríkì wa ni. Tó bá sì ń gbé oríkì rẹ ga, tó ṣe fi oríkì rẹ sínú, tínú ẹ̀ ń dùn pẹ̀lú oríkì ẹ̀, kò sí bó ṣe fẹ́ jẹ́, o ò lè gbàgbé orírun rẹ tí ń ṣe ilẹ̀ Yorùbá. Kò sí bí èdè Gẹ̀ẹ́sì ṣe fẹ́ dùn lẹ́nu ẹ tó, tó bá sì ń lo oríkì, tó sì rántí pé èmi ni lágbájá, èmi àbẹ̀fẹ́, èmi àbẹ̀jẹ́, èmi àbẹ̀ní, èmi àkànní ọ̀gọ̀, èmi alákànjí, o ò lè gbàgbé orírun rẹ. Kò sí bí èdè Yorùbá ó ṣe fẹ́ dánmọ́rán lẹ́nu ẹ. Màá fi ọ̀rọ̀ yìí lẹ̀ fún ọ wípé ẹni tó bá sọ lẹ́nu ló sọ àpò ìyàkọ́. Wóríkì ẹ lọ lónìí, jẹ́ kí oríkì ẹ wà pẹ̀lú ẹ. Ẹ̀yin ìyá àti màmá wa, mo bẹ̀ yín, tẹ́ bá ń bímọ, ẹ máa foríkì tọ́ wọn. Bẹ́ bá ṣe fún wọn lóríkì orúkọ, ẹ jọ̀wọ́, ẹ máa kọ́ wọn ní oríkì ìdílé wọn, kì í ṣoògùn. Ẹ má ní ìgbàgbọ́ pé tí bá ti kọ́ mo ti so mọ́ ìdílé ẹ̀kan ní ìdílé ológun, mi ò ní jẹ́ Ọlọ́run Olódùmarè ní jẹ́ a rí. Oríkì ò ń ṣoògùn. Nígbà tí mo kíra mi náà mo jẹ̀ṣà òṣèré onílò bí òṣèré orí ìdènà ṣe ní lọ́mọ tí mo wá lọ́wọ́ kan báyìí sí. Ṣé mo pògàn ni? Ẹbí inú mi ṣe ń dùn ṣẹ̀ṣẹ̀ nígbà tí mò ń kí. Ẹ má ṣe jẹ́ kó sọ ilé nù. Kò dìgbà tí àwọn òyìnbó bá bẹ̀rẹ̀ sí máa kọ́ wa lédè wa la máa tó mọ̀ nǹkan tí a ti sọnù. Ẹ jọ̀wọ́, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ̀yin ìyá wa, ẹ̀gbọ́n wa, olùkọ́ wa, ẹ jẹ́ kí Yorùbá kó ṣe kókó fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká mọ bó ṣe ń kí wa nílé. Ẹni tó bá máa kúnlẹ̀ kó kúnlẹ̀, tó bá máa dọ̀bálẹ̀ kó dọ̀bálẹ̀. Good morning, good afternoon ti tó. Ẹ jẹ́ káwọn ọmọ wa mọ oríkì wọn. Nítorí pé kí ni Yorùbá dùn lédè, Yorùbá dùn láṣà, ohun mọ̀ọ́mọ̀ ni. Ire o, mo tún fi àsìkò yìí sọ fún yín pé ire tó wá yọ láti fi pàdé lónìí, láti fi pàdé lọ́jọ́ mẹ́jọ pẹ̀lú èmi ọmọ yín, Omidan Mẹ́tàdé. Ó dìgbà, ó dire, ire o.